Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ sọ fún aláṣọ ìgbàlódé kó ṣe jẹ́jẹ́ kó rọra, àkísà ó ti lògbà rí lòwe àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, ẹ sọ fún aláṣọ ìgbàlódé kó rọra, kó ṣe jẹ́jẹ́, àkísà ti lògbà rí òun lòwe alákọ̀ọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé a kì í gbórí ìbànújẹ́ kábáláyọ̀yọ̀. Bẹ́ẹ̀ ni, a kì í gbé orí ìbànújẹ́ kábáláyọ̀yọ̀ lòwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé ẹni tá a bá nà lára ń ta. Bẹ́ẹ̀ ni, ẹni tá a bá nà òun lára ń ta. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Kó tó di pé wọ́n máa lọ, ẹ jẹ́ kí n sáré rán wa létí àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta náà nítorí àkókò wa. Òwe alákọ̀ọ́kọ́ wípé ẹ sọ fún aláṣọ ìgbàlódé kó rọra, kó ṣe jẹ́jẹ́, àkísà ó ti lo ìgbà rí. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́ẹ̀kejì wípé a kì í gbé orí ìbànújẹ́ kábáláyọ̀yọ̀ lòwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé ẹni tá a bá nà òun lára ń ta. Àwọn òwe tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Kó tó di pé wọ́n máa lọ lọ́sẹ̀ yìí, ẹ jẹ́ n sáré ṣe àfihàn orúkọ mi fún wa. Ẹ má jẹ́ á gbàgbé o, ilé-iṣẹ́ ìránṣẹ́ Cfrodram la wà yìí. Ètò tẹ́sí ń wò yìí la pè ní Àròjinlẹ̀ òwe Yorùbá. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ bá wa tẹ̀, ẹ bá wa tẹ̀. Bí ẹ ti ń gbọ́ wa, àwa náà inú wa ń dùn nítorí pé ẹ̀yin lè yan wa. Ẹ má gbàgbé láti tẹ aago. Aago yìí bẹ́ẹ̀ bá ti ń tẹ̀, òun ni yóò jẹ́ ká mọ̀ wípé ẹ fẹ́ràn wa, ẹ sì ti bá wa dòwò pọ̀. Mo sì gbà ládùúrà wípé bí a ti ń múnú yín dùn, inú tàwa náà ń dùn sí, inú yóò sì ní díbànújẹ́ láéláé. Mò ń lọ lọ́sẹ̀ yìí o. Orúkọ mi kò yí padà. Èmi náà ni ọmọ yín, arákùnrin Oyewolu Zaccheaus, tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, mo sọ wípé ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.